Amope Sawerepepe, ẹni mọ̀ ó kó ẹni kò mọ̀, bẹ́ẹ̀ lọ̀rọ̀ Amope jẹ́. Èèyàn tó pàdé Amope tí kò ṣe dànsákì rẹ̀, onítọ̀hún kó wàhálà, ó kó ìjàngbọ̀n. Eléyìí ni ìtàn ọmọbìnrin kan tó já sí wípé bíbí rẹ̀ jẹ́ ohun ìyàlẹ́nu látàrí wípé ìyá tó bí lọ́mọ ti dàgbà, ṣùgbọ́n gbogbo bí ó ṣe dàgbà tó yìí náà ni ó ń gbìyànjú láti di ọlọ́mọláyé. Látara ìgbìyànjú yìí ló ti padà di ọlọ́mọláyé tí ó sì bí ọmọbìnrin tí ó sọ ní Amope. Amope yìí wá jẹ́ àkàndá ọmọ nítorí agbára tí ó ń bẹ lọ́wọ́ rẹ̀ tí kò sí ẹni tó mọ ibi tí ó ti rí agbára. Kàkà kí Amope wá lo agbára yìí ní ọ̀nà tí ó tọ́, níṣe ló fi ń dá sẹ̀ríà fún àwọn ọmọ aráyé. Àtẹni tó ṣẹ̀ àtẹni tí kò ṣẹ̀, òun ló ń jẹ̀yà lọ́wọ́ Amope. Apá kẹta sinimá yìí ń bọ̀ láìpẹ́, kò ní jù báyìí lọ, ó dìgbà.